ọgbọ́n tí àgbà nílò lè fi inú ọmọdé ṣe ibùgbé. Ní ìlú àlàáfíà, bàbá àgbàlagbà kan ń bẹ níbẹ̀ tí gbogbo ènìyàn wárí fún. Wọ́n bọ̀wọ̀ fún wọn nítorí pé bàbá yìí ti dàgbà. Wọ́n ti lu ọ̀pọ̀lọpọ̀ ọba àti ìjòyè gbó. Torí náà gbogbo ìrírí yìí òun ni àwọn èèyàn papọ̀ tó wá di ọgbọ́n ní ikùn bàbá àpèsìn. Tó máa fẹ́ ṣe ohunkóhun, bàbá gbọ́dọ̀ wà níjókòó. Ohun tí bàbá bá ní kí wọ́n ṣe òun náà ni wọ́n tẹ̀lé. Lọ́jọ́ kan wọ́n wá pinnu nínú ìlú yìí pé ẹ já ṣe ìpàdé àpérò lórí ibi tí a ó kọ́ ọjà tuntun ìlú wa sí. Nínú ìpàdé yìí àgbàlagbà ló pọ̀jù níbẹ̀, àmọ́ ìwọ̀nba péréte àwọn ọ̀dọ́ náà ń bẹ níbẹ̀. Bàbá àpèsìn ló dìde sọ̀rọ̀ kí wọ́n kọ́ ọjà tuntun ìlú yìí sí ẹ̀bá odò ìlú wọn, torí pé ibẹ̀ ni àwọn baba ńlá baba àwọn ń kọ́ sí. Bó ti wà látètèkọ́ṣe, iná ní ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ náà ló sì yẹ kó wọn rí lọ. Àmọ́ ọ̀dọ́mọkùnrin kan ń bẹ níbẹ̀. Ó nawọ́ sókè wípé mo kí gbogbo ẹ̀yin àgbà kú jókòó, àmọ́ èrò tèmi yàtọ̀. Mo ti ṣàyẹ̀wò ilẹ̀ àti gbogbo ohun tó yí ibi odò yìí ká wípé tí òjò alágbára kankan bá rọ̀ yóò bà gbogbo nǹkan jẹ́. Òun ni mo ṣe mú àbá yìí wá pé ẹ bá jẹ́ ká kọ́ ọjà tuntun yìí sí orí òkè tí ń bẹ ní ìlú wa. Àwọn èèyàn ò gbọ́ tirẹ̀, àmọ́ wọn ò sọ pé rárá. Wọ́n parí ìpàdé yìí láì fi ẹnu kò, wọ́n sún un síwájú. Ọ̀sẹ̀ kan lẹ́yìn ìpàdé yìí ní òjò alágbára yìí mọ́ wàá rọ̀. Omíyalé, kódà àgbàrá ya ṣọ́ọ̀bù. Gbogbo ibi tí bàbá àpèsìn pé kí wọ́n kọ́ ọjà sí yìí ni omi lù gbogbo ibẹ̀ pa. Wàyí ni gbogbo àwọn ènìyàn wá rí dájú wípé àṣé òye ń bẹ nínú ohun tí ọmọdékùnrin yìí sọ. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ńlá fi dálẹ̀ ìfẹ́. Kọ́mọdé ó mọ̀ pé tàgbà báwo, kágbà náà ó sì mọ̀ sọ wípé ọmọdé ò ní làákàyè nítorí wípé ọgbọ́n ò kan ọjọ́ orí. Bóyá nígbà mìíràn tí à ń wo ibi roro fún ọ̀nà àbáyọ lè wà ní ibi. Ọgbọ́n ìní ó kọ́ wa ní ìrẹ̀lẹ̀ àti lè gba ọ̀nà àbáyọ yìí. Wisdom doesn't ride on the wings of age. Ajé o, ó dàbọ̀.